Aru babu o. Ibi ko je ma gbadu re sin lo yen. E ma gbe muto yin ku obi sin. Ye. Se ngbo. E wa gba ah. Gbesulo mo wa bi bayi. O ti ye bayi ni ka gba. E gbo na okejigbo. E gbo na okejigbo na ga si bon. O ti ye yin ona bele ma gba o. So gbesulo mo wa ona bi bayi. O ti ona bayi ni ka gba. E se oni da fun yin e seun. Eh? Oni da fun mi ke. Se agbon agbon yi pa ko le da fun oni da fun yin ni mo so ma gba yin lo ka tun confirm abebe Emmanuel, are you telling me the truth? Ma gba yin ka tun confirm mo yo ka fun mi mo ko le da fun yin se mo wa si so ni oni ye yin ah ah se tun gbe boyi oni ye mi ke e ku I believe e fe ku o e fe ku ma je te mo pe di bi ko ma so di me na tun as tell you ye ku re ko le da fun yin Ami loruko Jesu. Ami lese. Ami loruko Jesu. Mo ni ko ni da fun. Ami loruko Jesu. Ai ma wo egbon yi. Mo ni ko ni da fun yen sha mi. Ami. Ajo le mi na se fun yen kan mo feran bisinati ni. Ah, aso adanu ko ni da fun yin. Ko ni ye. Abenbe. Arakunrin, ma lo. Ibi to so fun mi mo ti mo be. Ajo le mi se fun o. Ki ma lo. Aso ofu, aso ko ni da fun won le kan si. Ah! Ko ni da fun.